gbọ̀ngbọ̀n náà nítorí ẹtọ́kú nítorí ẹtí mọ́kú. Yọ wọ́n bọ̀ aṣọ ẹsẹ̀ náà bá di aṣọ ẹsẹ̀ náà sì ẹ̀nà ẹsẹ̀ ẹ̀nà ìyára bá bọ̀ ẹni ìrìn yà bẹ̀rẹ̀ bọ́ sẹ̀ wọ́n bá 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 sì sí ẹ̀dẹ̀ ẹ̀jẹ̀ ìwọ́n lè di ya ń kọ̀ ẹsẹ̀ rẹ̀. Yọ bí àwọn òwò ìzẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ bá lọ lọ́dún. This is it.